أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل صلاة محسنة على سيد المرسلين. وعلى آله وصحابه حق قدره وامتداده العظيم العليم. أكبر اليوم ولدى صلاتي. Thank you.
jojo ma keu ato ma wanda jojo ma keu e mota omi ni iparabale popo wani ma pa wani iparabale ti o po alu apo ka jojo alu apo ka jojo aruye ka jojo parabale aruye ka jojo parabale ẹni tí máa ní rẹ̀ bá gbé pé kó wọ́n jòkó ṣe ni wọ́n máa ń gbọ́ wà sí ni wọ́n ti kó wà sí. ẹni tí máa ní rẹ̀ bá gbé pé ṣe ni wọ́n máa ń gbọ́ wà sí ni wọ́n ti kó wà sí. Ole jọ la, ole jọ tola.
Amen. De quoi? Elle de quoi? Mais quand? Elle va se faire. On me sent bien. Là, continuez. Tu vas pas pouvoir dire qu'il est allé la payer. Je t'en parle quand vous allez. Moi, j'ai quand même dans son mot payer. Je dois aller au loin. Je dois aller au loin. Tu vas te faire un jardin. Tu vas pas te osciller à y vivre. Tu vas faire du beau. On va te faire du beau. Mais tu n'es maintenant et toi non. Every time they look at me, for people who are in, as I to say, I want pata. That's the deal to bury. They will tell them who are in Tama. Tama will be in there about the room. Tama will be in there about what they are buying. Ele vem, irmão, aqui da irmã. O bem da hora, o bem, e aí não manda o bebê, é com ele, tem o irmão, babá, aqui. O boa, não, o boa, que eu vi, a da outra, sim, vi. O boa, o que é bom, o... A outra, mano, o boa, tava indo, o meu, o meu, o meu, o meu, o meu, o Mo fọ kan si pe dọla ti ma n fọwọ yi na lona won fun wa le bere kan gba won ka ti jo won ti bere mo ka ti joni de ti awon ta ta pe lo won fun won lo se lo won gba lu la ba ti ara mo ti be laye ti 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 ba ta ba mo ti lo be be lo bi won ye tan gba o se ni tin ba le de le fo abo arabic teacher no won àwọn gbogbo tí wọ́n ń se láyé nínú eré ire wọ́n se ó tó fún ọ kọ́ sọ pé mo wà nínú àmúdájú agbóyè ó ti tó fún ọ mọ wo eré ire tó mọ tara rẹ ṣe tó bá pe ara rẹ nínú àmúdájú lè kéwì níta tó bá tara kó pe ara rẹ bẹ́ẹ̀ àbí wọ́n fi ọbẹ̀ tí èsè kó purọ́ lóòótọ́ ni tó bá tara rẹ ṣe ire àtẹ̀pàmì ẹ̀ tó fi mọ̀ ọ̀dà. Gbogbo oye wa ta ti ṣiṣẹ́ ni nígbà yí àwọn bàbá àtàwọn tá à ń ṣe nígbà yí àwọn bàbá lónìí kò kí wọn kó eríire o a ní kòkó a ní sọ́ọ̀tù ibi tí bàbá láàdéhùn á débẹ̀ á jùmẹ̀ lọ. Mo wá padà sílé. Mo kí bàbá wa mo ní òwúrọ̀ ni. Mo kí kú sẹ́ púpọ̀. Mo sì bá yín dúpẹ́ fọlọ́run púpọ̀. Ọlọ́run jẹ́ bàbá rẹ ó bí mi ọlọ́run dáfà rẹ ọkọ mi. Ó ti jù bẹ́ẹ̀ ni wọ́n bá ti bí tọ́ bá ti dàfà. Bí tọ́ bá ti bára rẹ ó gbà bẹ́ẹ̀ ni. Bàbá rẹ̀ bá ra eré ìbúkalẹ̀ fún ọ tí wọ́n máa ṣàdúrà ni pé kí wọ́n náà wọ́n ra eré ìbúkalẹ̀ fún ọ. Wọ́n bá tún sì rí ju pé bàbá kúrò lọ́wọ́ bí ọ yìí ó tún di ìyàgò ibẹ̀ wájú ọlọ́run. Wọ́n bá yín dúpẹ́ fọ́lọ́run púpọ̀. Ẹ̀kọ́ funfun tó jáde nínú kòkò funfun ni. Baba bulo bi mare
àmọ́ tẹ́kọ̀ọ́ funfun bá jáde nínú kòkó funfun bàbá rẹ bímọ rẹ lù mo bá yí dúpẹ́ fọlọ́run púpọ̀ àti níjẹta àti lánàá àti lónìí àti lọ́la nínú ìlú yìí bọ́dà tó yàn bá fàmọ̀ sí ibi bẹ́ẹ̀ ni rí tó ti sọ̀rọ̀ bàbá wa lágòdì lágòdì. Wàláì ní àárọ̀ ìjẹta ó fi ọ̀rọ̀ wọn ṣàpèjúwe fáwọn ẹrú ọlọ́run kan wọ́n wá láti ìlú kan tó sì lọrin bí àbúkọ lálẹ́ àná náà wọ́n wá ń jà sí àwa ní ìmọ́mù ìlú àwa kí ìmọ́mù ìlú wọ́n ń jà sí àwọn gbogbo àwọn àfáà wọ́n ló kọ nílùú náà wọ́n á sọ̀rọ̀ àwọn ọ̀dọ̀ta. Wọ́n wá láǹfààní pé wọ́n fẹ́ ṣe kankan ńláńlá nínú ni àwọn àpèjì ṣe wà sí. Wọ́n á ní òdodo ọ̀rọ̀ tí ń sọ pé mo bá wà nídìí tó bá dé ìjọ tó bá dé kó mọ̀ bá yín lókìkì ẹdẹ ń sọ fún yín kalẹ̀. Èyí tẹ̀ ń jà pé àwa ni tíìpì máa mú lú àbá àwọn aláwájá jẹ́ àwọn náà tó wá kọ́mọ́ kíláàsì tí wọ́n á dàrú ẹ padà ń bẹ̀. Mo ní gbogbo wa yìí bá a ti kéré wọn yìí wà láti gbẹ́jú lọ ni mọ́tíláàsì jímọ̀ káàbọ̀ lábá. Jímọ̀ káàbọ̀. Abá mọ́tíláàsì ọjà lọ́dọ̀ àbá wa bá lọ́rin. Àwa bá mọ́tíláàsì jímọ̀ yunifásitì ìbò làwọn máa ń fọ̀. Ìbò làwọn ìbò ni wọ́n máa ń fọ̀ bẹ́ẹ̀. Kò sí mi. Dọ́kítà bàbá wa àgbàláyè yìí ń sọ bẹ́ẹ̀ báwọn ènìyàn ló ń dọ́kítà bàbá wa lákòóde. Ká wá bẹ̀rẹ̀ iṣẹ́. Mo náà wá fèsì ogun. Lógun ńláńlá. Àwọn tó lè tẹ̀lé wọn lọ, ogun tẹ̀lé wọn lọ. Àwọn tí ò lè lọ, lógun lé wọn pàdé náà pa wọn lọ. Mo ní ogun náà gbóná rí rí débi pé tí aláǹpadà sọ́njọ́ kan pẹ́tọ̀ káyà yín lẹ́mọ̀ bẹ́ẹ́ láti wo ẹsẹ̀ ayé mi lè kó tèmi. Mo ní àbá lọ àbá bọ̀ níjọ́ tí bàbá wa ṣẹ́gun yẹn àtẹ́kẹ́ sogun ara wọn ni wọ́n jà níjọ́ náà ló yé wa pé àti gbogbo ogun ìlọrin ni wọ́n jà. Wọ́n sọ fún àwọn àbá náà mo ní alágbàdo tèmi wà yìí. Mo ń tẹ bá ka mi ní méjì mo ní mo ti láti ń bẹ́ẹ̀ nígbà tá a fi rí kà á ti ká 21 bá a kú tí ìmọ̀ yìí tó ti tún sẹlẹ̀ nígbà tá a fi rí kà fọ́jọ́ bá ti jẹ́ mọ̀ ọ̀wá sọ̀kan tẹ̀ ní ká mi yóò gbé òun bẹ́ẹ̀ tẹ bá dé mo ti láti ọ̀jẹ́ wàá béèrè pé ṣebí wọ́n láwọn kan dá mo ti láti sílẹ̀ àwọn owó ní torí bí mo ti láti ọjà ò ṣe gbèrò bẹ́ẹ̀ náà ni ọ̀gbá dòní yóò ti máa rí lọ níjọ́ tá bàbá yìí ń jagun ó yé àwọn pé ogun gbogbo ayé àwọn jà ètè tara àwọn nìkan jíjà tí wọ́n jà nì ọwọ́ á di ìrọ̀rùn fún gbogbo ayé ó di ìrọ̀rùn fún gbogbo mùsùlùmí ẹ dákun báwo láti ṣe láti gbàgbé wọn tó bá ṣe pé ara bàbá tí wọ́n jagun ìsìláàmù fún gbogbo ayé àwọn lẹ́yìn wá jáde lára wọn. Eríire wo ló tó sájújì nínú mọ́rù abdulsalami. Sàyújì nínú mọ́rù yìí máa ń yà á sàdí ẹ̀dá òun. Làbí jẹ́ omi jọ̀ọ́sá láàmà yìí bá fi. Tàṣàwọ́ yà á fi dáhùn ènìyàn mi. Sayadini imari wu ma ka saiti
yóò padà jẹ nkọkọwọ rẹ ṣe lánàá lónìí ní tó ṣe lánàá òní ni ó jẹ. Sàyẹ́dì ni ìmọ̀ràn ìmọ̀ràn lásán ti ẹ̀ dáhùn. Èyí tẹ̀mí pẹ̀lú rẹ̀ ń ṣe lónìí náà, àwọn ọmọ tiwa náà ò jẹ́ lọ́la. Sàyẹ́dì ni ìmọ̀ràn ìmọ̀ràn lásán ti ẹ̀ dáhùn. Lọ́bí ìyá obìnrin kàṣà. Gbogbo omi táyé bá kiri yín, ọmọ wa tara yín rántí rere àná. Ọmọ tara yín rántí rere mẹ́ta. Àbá ọ̀rẹ́ mi ni Àbá Brahim. Nígbà tí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ wá wò pé sóòótọ́ ni ó tọ́ ni. Èmi pẹ̀lú rẹ ti ń sọ̀rọ̀ rẹ ti dé lógún ọdún. Ìjọ tí mo ti bá pàdé tó ní, bàbá mi. Ọmọ àbálàgbò di eríire mi kí n bọ́ ọmọ àbálàgbò di sọ̀rọ̀ yìí máa ń jọ́ náà lèmi pẹ̀lú rẹ̀ ti di kò rí òṣù. Tó bá yẹ pé ẹlòmíì ló jí sẹ́ bàbá mi dirú fún mi. Tí ìwà gbọ́ bàbá mi dirú, tí ìgbọ́ bàbá sọ ìjọ máa gbà láàyè ni wá. Àmọ́ yé mi pé wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ náà ni, òun náà ni kọ́ bá sọ̀rọ̀. Eríire ni. Kálukúrò wọra rẹ̀ wò jẹ́ gbogbo omi tó bá dé wọ́n lè wọlé àwọn tó bí ọmọ ọ̀la. Wọ́n lè torí bàbá mi bàbá ẹlòmíì, wọ́n lè torí ẹ̀kọ́ mọ̀ lu ọmọ tọ́sẹ̀. Àbí kí wọ́n tún lu ọmọ yẹn lù gbẹ tó di ẹ̀rìnyàn lẹ́lẹ́lẹ́, òun gẹ́gẹ́ lọ́wọ́ bí wa nù. Wọ́n ṣe tọ̀tọ̀la tí èèyàn ò lè gbàgbé òun èyí ó gbọ́dọ̀ gbàgbé. Iṣẹ́ òun náà ni gbogbo wà yípa. Òun náà lè fi tí ń sọ ọ̀rọ̀ náà. Ẹ máa ń sọ fún Àbá Brahim. Mo ní inú jẹ̀mọ́ àwọn mọ́sálásì pàpà bẹ̀rẹ̀ rẹ̀. Èmi àtọ̀rẹ́ mi àbá kọ̀rọ̀. Látòkè àbọ̀ ibi ìlà wa ti ń wá kíjí mọ̀. A ń rìn wá, a sì rìn lọ. Àwọn àfa wa mọ́délẹ̀ ẹ̀yìn yẹ́ ẹ̀lẹ́ mọ̀mọ́. Ẹgbẹ́ bá yẹn wò di àgbò náà máa ń di àgbò wọn sí. Tá bá ń pèrò, ọbẹ̀ ẹ̀mọ̀ jó. Ẹni tó mọ àrùn pé tó mú ìdúrúkọ àbáwa mọ́délẹ̀ níbi ìrú pípè òun ni àbáwa Abdulrahman àpọ́n. Ọba gbọ́ bí àbá Abdulrahman ṣe máa ń pè òun. Bẹ́ẹ̀ ni àbáwa mọ́délẹ̀ ti máa ń pè òun láyé mi. Àbá Ìzákà aláyá tó bá ṣe pápá kí òun tán tí máa ń ka àwọn kí tán máa ń kà á kún àwọn ajé ìwà ìgbà. Wọlé ti rí ohun yìí. Tí ọgbọ̀n àárẹ̀ ó ti fi pé látòkè àpòmù á máa rìn wá ìtakú di mọ́ wá gbọ́ wà sí bàbá mi. Níjọ́ tí wọ́n kó láti ìtakú di mọ́ wá bí akúndọ̀ kó wá ni wọ́n gbọ́ àárẹ̀ ó fi pé ìbí láti gbọ́ wà sí. Gbogbo ń ta wá gbọ́ ní wà sí ìjọ náà. Gbogbo àdúrà gbogbo ilé ẹ̀sẹ̀ rire eré ìjọ náà ti ṣe yìí. Eríre yẹn wá pọ̀ ọ̀kárílé ọ̀kárílóko abẹ́ lọ́wọ́ abọ́lá tí tóbi rẹ̀. Àbí olúwa abọ́lá tí tóbi rẹ̀ àbí bẹ́ẹ̀. Ayé bàbá wa alágòdì ọlọ́run ò ní jọ ń bàjẹ́ láyé. Ayé bàbá wa alágòdì ọlọ́run ò ní jọ ń bàjẹ́.
atomo atomo omo ati aromodomo ninu anu olohun ni gbogbo omo wa atomo ati aromodomo inu anu olohun ni gbogbo omo atomo atenu bi atomo apara bi ninu ke olohun ni gbogbo omo wa atomo atenu bi atomo apara bi ninu ke olohun la mo wa ola idimo baba lodo si adam lai mo ko le baba ko le baba pe jo adam won se idimo un titi dojo ku ni wa se idimo na titi dojo ku ni bawo ni o te wa pada ni ribi tiri bawo ni o se ni ribi tiri ti farag bole won fun mi mo na lo bi farag bole won fun mi mo na lo bi Ọlọ́run ó jàjẹ pé o. Ọlọ́run ó jàjẹ pé o. Ẹlá pẹja sí àmì ilẹ̀ mẹ́ta. Àmì. Àmì. Àmì ni a kọ̀ máa bọ̀. Bàbá wa Olúwa sí àgbáyé wa, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Bàbá wa Olúwa sí àgbáyé wa, ẹ ní síwí, ẹ ní sísọ. Ó dá pé àwọn tẹ́ ẹ gbà kò fún wọn síwí, wọn sísọ. Wọ́n wú yí láwù yege, ẹ̀yin náà wú yí láwù yege. Ẹlá sí àmì fún wọn lẹ́ẹ̀ وخير ناس البني آدمين
ara ma ka ba tele ni pe aye o ba ma kan wa la bu o buru gan ke fe ri won le mo ti daju ama ti an na bi wa so ka lu de o sallam te ti da bi won ti buru to e wo ye e wo ye e wo ye ba ti aye ko lo lo pelu owo nla nla a ni pe mo de be awon yan be be ba ti ti
won ran wa bi ijo wa sere lasan won ran wa pe ko wa nko re lasan won di o wa lo imo to fi ye ile le bare wa lo imo to fi ye adugo re fe pe la adugo to ba to adugo to ti wa inu awon to won da ko nbe lo wa awon yan po lo ki adugo di kan to ba pe aba se o ya mu ta ni baba la lo Yep, I told my back to the journal, and I have to go. Well, I'm not a mean son.
gan amọ to ba ri ide kan re mole ko fe ninu so ti won lo fo to ba bi sa ko ni o se le amu lo mi ta wo ko won le o si lolo o lo ewe yen ati o se to si mo yin o wa le ni to lo mo ko lori o gbe nke ya o ni uda o gbe nke ya ye ko to ẹni ọba ẹgbẹ́ ọba tó dáa ní ṣe dọ́tọ̀ wa fi ọlọ́run pé dákùnjì
nílẹ̀ mọ́ sí mímọ́ lẹ́sẹ̀ kan náà yóò fi ọlẹ̀ o ti sọ bẹ́ẹ̀ pé ẹ̀pẹ̀ mí ní dánilóhùn tó bá wá ṣe pé àwọn èèyàn lọ́rọ̀ọ́rán sí ọ pé wọ́n sí ọ ọlọ́run náà ni wọ́n pè tó fi sí ọ ọlọ́run náà ló pè sáwọn náà pé ọlọ́run bá ń bẹ̀ wọ́n àmọ́ tó bá yẹ pé wọ́n ló ń ṣe ara rẹ kò lóhùn níjọ́ tó o bá fi ara rẹ kalẹ̀ ló ṣe wọ́n dọ̀rọ̀ ìlú pẹ̀lú bẹ́ẹ̀ àwọn tí wọ́n lo ìlú yìí níjẹta wọ́n lo owó ọlọ́rin ọ̀gbàjẹ́ wọn lọ́wọ́ àwọn tí wọ́n lo lánàá wọ́n lo owó ọlọ́rin ọ̀gbàjẹ́ wọn lọ́wọ́ àwọn tá à ń lò lò ní káfúra o gbogbo tí ò ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ bàtọ́ wá rí báyìí báwa tò ní ẹ̀yìn kọ̀ọ̀dá báwo tó tẹ̀ wá rí bẹ́yìí báyìí èyí tí ó kà ó náà ká ìdáyà nù pé ńgbà tó ní rí báyìí báwa tá a wà ń bẹ́ táwọn tí wọn bí wọn dáa ibi táwọn bàbá wa bá wà wọn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ wá síbẹ̀ bí wọn bá ń lọ wọ ọgbọ́dọ̀ wẹ̀ ni àwọn náà wọn tẹ́ àwọn gbé kọ́ sí wa lójú wọn ta lójú sí wa lójú tẹ́lọ̀ bẹ́ẹ̀ bí kí bá ṣe kópa àwọn tàná ń ta dá lójú wọn o lómi jásí pé o bẹ ẹjọ́ bá sọ pé àwọn tàná ò ṣiṣẹ́ ẹgbẹ́ náà sọ fún kọ́ máa lẹ ni tọ́lá wa tó ní ti lẹ agbára àtàwọn tàná náà fi sùtà gbára yìí bẹ́ẹ̀ pé báwọn kan ti sọ pé wọn ò sí òun ní gbogbo aná bá sọ pé wọn ò sí ni báwo lọ́jọ́ oníyọ̀ bá ti rí pẹ̀lú ti sẹlẹ̀ agbára àwọn tá ń bẹ́ẹ̀ lórí ọ̀ká kankan mọ́ torí gbogbo ojú ayé tiwa àtijọ́ ẹran ni àfikún ni àfikún mọ́tò ni àfikọ́lé ni àwọn bàbá tàná wọn kò kọ́ gbóná wọn ti jẹ́kàn mọ́ wọ́n fi bí wọ́n rí sẹ́ káàkiri wọ́n jẹ́ kàngú àtẹ̀kọ́ tòun tàì sí wọn mọ́ agbára wọn làá wá ń dá padà ní wúlò báwa lónìí sẹ́bẹ̀bì rẹ ti ń fún lágọ́ mẹ́jọ yìí lágọ́ mẹ́jọ alẹ́ táàjì lágọ́ mẹ́jọ àárọ̀ yìí sẹ́bẹ̀ náà làwọn tí ń pọ̀ lọ́la ó ṣe lu ó ṣe fà agbára wa tọrọ bàbá kọ́ tẹ̀ ẹ̀yọ́ ó tún lè kọ́ pé lọ́sùn tó gbogbo ohun mọ́tò ohun ṣiṣẹ́ ìtọ́lọ́ba àfà àfà ó tún wá ń bínú lọ kẹ́míìsì bẹ́ẹ̀ ní fún òkú òkú mọ́kù lẹ fún ẹ kọ́ lẹ́yìn orí bẹ́ẹ̀ lọ òkú àfà àfà fún lóògùn ọmọ tí wọ́n ń pè láfà ọmọ wẹ́ ọmọ sẹ́kọ̀ọ́ gbà kó o lọ́jọ́ owó tó bá lẹ́nu ọkọ̀ ọkọ̀ rẹ tọrọ àwọn bàbá yóò fò wọn àbọ̀sán sùn wọn àbọ̀sán sùn ìgbà díẹ̀ náà ni wọ́n fi ń sinmi nítorí kí a lè máa dákọ̀ wọn sí rere kí kọ́mọ̀ ṣe tó o bá mọ iye àwọn ẹ̀jẹ̀ta lọ́rin tó sì mọ iye àwọn àná lọ́rin ní ti ń sẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ́jọ́ iyì wọn ni aláàdálẹ̀ wá fi mọ̀ pé àti lọ́rin pẹ́pẹ́ njẹ ọrọ yìí bẹ sẹlẹ bàbá wa lọ ní kí mama gbọ fi wa bàbá bá náà wa wọn ni ẹlú wọn náà dẹni láwùjọ tí náà kábàá lù dùgẹ́sì ni làbá sì wù ibẹ sẹ ní awi ọmọ àgbà náà ní ẹwì mọmọdé ní ẹwì ọmọ gàmbà ní ẹwì ajáde tó náà ní ẹwì bàbá rábà náà ní ẹwì bàbá kádàmù náà ní ẹwì kálukú bá ń wù tiẹ eré lápè àṣẹ náà ti jò ọ̀sẹ̀ fún òpé àwọn ọmọ ní wọ́n wá lé ìyẹ̀lẹ́ wọn bá tún bá ọjọ́ fún ọjọ́ ẹ̀wọ̀n wọ́n ní wọ́n wá lé ìyẹ̀lẹ́ wọn àwọn sì tún bá ọjọ́ fún ibi tó ti mọ̀ pé ìlọrin nìlọrin ọmọ jẹ́ nù àmọ́ kí wọ́n lówó lè wà nínú ìlọrin gbogbo wa jọ ń jẹ́ ìlọrin níjẹ́ gbogbo wa nìlọrin ẹni tí ọba ti ní táwọn bàbá òun fẹ́ ń pàṣẹ kìí ṣe lọ bí o. Rọ̀mílẹ̀ ìfọ́ bá lè sáré mi náà wà máa lànà bí ẹ ní bàbá iṣẹ́ ìwò bá lè sá ní kàmí àsán. Afárámọ́ kí kálukú ọ̀dọ̀ ọgbọ́n máa bá àdínkì làwa náà gbogbo wa jẹ́ kánáà jọ ni wá bẹ́ẹ̀ ni yóò padà wá yí ọ́ bá ìṣe kankan náà ni.
Ti ẹ ma sọ̀sọ̀ kú sọ sí ọlọ́run mọ́.
tọ́ bá ti ní ọmọ àlejò ìjọba ọkọ subahana ọbíta. Aquí, vamos a la población mañana.